ìbà ọlọ́run. Fẹ́mi Fálànà pé gbogbo ọmọ Yorùbá ní ọlọ́pọlọ eku. Ewu mo fọ́ o. Dádì amòfin sọ wípé afọ́jú tí ó ń fi ọ̀nà hàn afọ́jú ni Sunday Ìgbòho jẹ́ àti olóyè Sowore. Ṣùgbọ́n ìròyìn kúmọkùmọ ló sọ bẹ́ẹ̀ o. Iléeṣẹ́ Matrix Homes and Properties Limited ló ṣe onígbọ̀wọ́ ìròyìn kúmọkùmọ ti ọ̀sẹ̀ yìí. Ẹ̀ka alẹ́ ẹni ọ̀wọ̀ Irọ́lábí ni oníròyìn Àfáà Rebecca ní orúkọ mi. Adéfàgbẹ́jà of Yorùbáland ni mo jẹ́. Láti iléeṣẹ́ Ojúkòkòrò Evangelical Ministry orílẹ̀-èdè Miòkíà 19 minutes to 11:30 fẹ́ lù ní ìyànà chọ́ọ̀chì ní ìlú Ìbàdàn. Ẹ wá nǹkan bù sórí láti fẹnu kò skíbọ̀ àwàdà yìí gbàù lójú ọ̀tá tó ń sọ̀rọ̀ mi ní àbúrú. Bàbá wòlíì JB tí wọ́n fi orí àti ojú jọ kìnìún ẹ̀yà Júdà aka Olúwa sọ pé ló sọ ọ̀rọ̀ yìí di ìbínú lákòókò tí ó ń fi sáàmù burúkú kan ṣépè fún àwọn afanisẹ́yìn àti ọ̀tá ìlọsíwájú.com tí wọ́n dojúkọ ilẹ̀ Yorùbá. Ìròyìn kúmọkùmọ náà ni ẹ̀ ń gbọ́ o. Ẹ ṣé bí ẹ ti ṣe lanu sílẹ̀ bí ẹsẹ̀ ẹran. Bàbá JB sọ ọ̀rọ̀ yìí gbangba pé ó ti wá yé òun pé bí olórí burúkú bá pa eku wèrè náà ni yóò gbà á tà àti wípé akíndanidání ni yóò kó owó náà pamọ́. Kò sí ìyàtọ̀ nínú túùkú àti ìmọ̀dò akótilétà náà ni gbogbo wọn. Ọ̀rọ̀ yìí pọ̀ ju alàgbà. Ìròyìn kúmọkùmọ náà ni ẹ̀ ń gbọ́. Ẹ má fọ́. Iléeṣẹ́ Matrix Homes and Properties Limited náà ló ṣe onígbọ̀wọ́ ìròyìn kúmọkùmọ ti ọ̀sẹ̀ yìí. Tó a kò lè torí àwíjàre ká fún ọba ní ìfọ́tí. Òtítọ́ ni Sàláwá ta ẹmu rí ṣùgbọ́n ìyá Fẹlá kò bá a rà á nítorí kò kiri gba ọ̀nà ọ̀run. Mi ò lè wá kú kò lè wá jẹ oyè ilé bàbá rẹ̀. Bí ikú bá ti pani ọ̀run náà ni à ń lọ. Olóyè Comrade Ọmọyẹlé ló kẹ̀tì ìròyìn fún wa. Koiki Media ló táìpù ẹ̀. Ayọ̀ Olúyẹmí ni location driver nígbà tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ tí wọ́n jẹ́ cameraman. Tó ó wù ní kí a pa ajá kí a dín jẹ. Àwọn mùsùlùmí ni kò jẹ́. Èmi ọmọ yín irúnjà afirunṣán ìlẹ̀kẹ̀já tòun tòwú ògúnléjà wúùdẹ̀ yẹn kan bí ọgbẹ́ ìgúnnugúbà lórùlé ojútólé ojútóko náà ló kà á frankly sí etí ìwòran yín. Gbogbo wa ni kí ẹ mú o. Tó ìyókù tó di ní ọjọ́ méje bí mo ṣe wí lẹ́ẹ̀kan. Ilé yín ni kí ẹ máa gbé o. Ẹ má gbàgbé láti follow wa lórí Facebook. Ẹ subscribe lórí Kúmọkùmọ TV. Ṣé mọ̀ pé ìdùnnú tiyín ni wàhálà tiwa. Happy birthday fún gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ọjọ́ òbí ní oṣù yìí. Ẹ wá polówó ọjà pọ́kú lówó ẹ̀ ní a ó bá ń ṣe dáadáa.